lọ́wọ́lọ́wọ́ Báṣọ̀run o. Tó bá wù Jẹ̀bú àwẹ̀ ni ẹ̀ ní wíníwíní, tó bá wù Jẹ̀bú àwẹ̀ ni ẹ̀ ní wíníwíní, tó bá wù Jẹ̀bú afẹ́ni rẹ̀ tó kù sọ̀dọ̀ alágẹmọ, ọmọ alágẹmọ mẹ́rìndínlógún, ọmọ alágẹmọ bíi ijó wíníwíní ọlọ́jọ́ bí o. Ọmọ adìyẹ bàálùkù nílé yẹn o, àrò orókùn bẹ́ẹ̀ lárò radìyẹ, ọmọ òun ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ̀ ọ̀yọ̀yọ̀ má yọ̀ mọ́, ohun tó ń ṣe ni òkúlẹ̀ pa ní Ìjẹ̀bú o. Ọmọ mo ní sùn nílé wọn lọ́bẹ̀, ọbẹ̀ tó bẹ̀ nílé o mọ̀lé bàbá tó bí yín lọ́mọ, ọmọ mo rẹ̀yẹ ní Morocco tẹ́ ẹyẹ sì ti lọ Ìjẹ̀bú o. Ọmọ olówó sílẹ̀ ni mo ń kí lọ́wọ́lọ́wọ́, Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là òyìnbó tó kówó dé o. Òyìnbó dé tán lówó ń pọ̀ sí i, owó òun lọ́dọ̀wọ́ ẹrú lọ́dọ̀wọ́ ọmọ. Òrìṣà jẹ́dá bí onílé yìí ni wọ́n fi pé itọ́ Jẹ̀bú owó, kẹ̀lẹ̀bẹ̀ Jẹ̀bú owó, arúgbó Jẹ̀bú owó, dúdú Jẹ̀bú owó, ọmọdé Jẹ̀bú owó, àgbà Jẹ̀bú owó, pupa Jẹ̀bú owó, gbogbo Jẹ̀bú tí mo mọ̀ ló ní owó lọ́wọ́. Owó Jẹ̀bú mo fẹ́ wọn ò fẹ́ pé èèwọ̀n Jẹ̀bú mọ eré níwà. Báṣọ̀run o. Ọdọọdún ní sẹ́pọ̀rúwẹ̀ o, ọdọọdún lẹ́rù wa ń wá. Ọdún kò ní dé ká mọ́ ṣe rọ́mọ bí lórí àtẹ. Èmi tí mo bá yín sọdún èyí lájọ ṣe tẹ̀mí sí lọ́rùn ọba. Báṣọ̀run o. Lónìí wọ́n mọ̀ pé ó ní pé ìyanu ni. Àyíṣàtọ̀ Ahmed ló rán mi wá, mo fẹ́ kó mọ́ gbàgbé rárá. Ó ní pé kí o gbó kí o gbọ́ kó dàgbà kó darú.